Ẹ̀ka àsán ńbẹ o, ẹ̀kú ọ̀lẹ̀ ńbẹ o, ẹ̀ka àárọ̀ o, níbòmí o. Òpómúléró ló tún dé báyìí. Mo kí yín pé ẹ̀kú ọlá jímọ̀. Ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ láyé. A mà tún dé bí a ṣe ń dé lénìí. Àdébà ṣe ń dé. Àdébà ṣe ń dé. Ọlọ́run ti wá dọwọ́ ẹ wá ìdù. Àdébà ṣe ń dé. Ẹ jẹ́ ká kọ́kọ́ fàdúrà síwájú ká tó bẹ̀rẹ̀ ètò Ṣọ̀lé Gbàrí for Life. Ẹ kú ọlá jímọ̀. Mo kí gbogbo yín ẹ kú ọlá jímọ̀. Ní tilé toko, mo kí yín pé ẹ kú ọlá jímọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọpẹ́ pàtàkì pátákí lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lọ́sàn-án lóru. Gbogbo ẹ̀yin Ṣọ̀lé Gbàrí for Life Fans Club. Gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin ilé Sikiru Ayinde Barista Fans Club. Gbogbo yín ni mo kí. Mo kí àwọn ọba, mo kí Jòyè. Mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà. Mo kí ẹ̀yin ìyá mi. Mo kí ẹ̀yin bàbá mi. Lórí ètò lénìí, ẹ kú ọlá jímọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi orin àdúà. Ká fi síwájú ètò náà. Ká tó bẹ̀rẹ̀. Tí ń ṣe fún wa látẹ̀yìnwá títí dọjọ́ èní tó tún ìmáma ṣe fún wa lọ lọ́la torí kò sẹ́ni tó mọ̀la. Àwọn Yorùbá ní èní larí kò sí ẹni tó mọ̀la. Ètò barista rè é takúndé gbaṣẹ́ndé. Ètò Aṣantí Ṣọ̀lé rè é Òpómúléró 1 takúndé bí aṣẹ́ndé. Ọlọ́run ọba Elédùmarè má gbohùn lẹ́nu gbogbo wa, má gbojú lọ́wọ́ wa, etí wa ò ní di, àbúrò ò ní kàn wá. À ṣe ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ ọdún láyé ní agbára Ọlọ́run àti Elédùà. Mo mà kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́, mo kí gbogbo ẹ̀yin àbúrò, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ká tó bẹ̀rẹ̀ ètò, wẹ́bsáìtì kan wà
tó ń jẹ́ cholet.france torí bó bá yá ń sìn ibẹ̀ ni a máa bẹ̀rẹ̀ sí download sí a ti ń download síbẹ̀ cholet.france yìí tó bá ti dórí google tó fi sholay tó wá fi point síwájú ẹ̀ wọ́n ṣàkọ fr kò click ẹ̀ a gbé website yìí yọ fún ẹ̀ a fẹ́ máa download àwọn rẹ́kọ̀dù aláàjì wa síkírù àyíndé barista rẹ́kọ̀dù àṣàntí ṣòlè lóríṣiríṣi àtẹ̀yí tẹ́tí gbọ́ ti pẹ́ ká download ẹ̀ sórí ẹ̀ iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ à ń ṣe lọ àmọ́ kẹlẹ̀ rárí dájú bẹ́ẹ̀ bá fi si ẹ̀ mọ ibi tí mo bá ṣẹ́ dé lórí ẹ̀ alihamudulilayi ọ̀pọ̀ ni kì í ṣèmi náà ẹ̀yin tèmi èmi ni tiyín mo nípàdé lóríṣiríṣi lórí ètò yìí mo lẹ́gbọ́n lóríṣiríṣi lórí ètò yìí mo nábùúrò lóríṣiríṣi lórí ètò yìí wàláhì tàlà mo náwọn ọ̀yá lóríṣiríṣi lórí ètò yìí tó ń wò wá lójoojúmọ́ èmi náà dẹ̀ ń gbádùn yín ẹ̀yin náà ń gbádùn mi alihamudulilayi gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá pátá láfíríkà ní amẹ́ríkà ní london ní yúrópù pátápátá canada ní gbogbo yín pátá ni mo kí ní ṣinṣin ní portugal ní gbogbo yín pátá ni mo kí libya gbogbo yín ni mo kí nílé tó kó torí wọ́n ní bí ọmọdé ò bá dúpẹ́ àná kò ní rí mi gbà sí ẹ jẹ́ kí n fi àsìkò yìí ká fi kí ìmọ̀ọ́mù wa garba ibrahim kí ọlọ́run kó tẹ wọn sáfẹ́fẹ́ rí ìmọ̀ọ́mù mọ́ṣáláṣí jimoh lagos state lagos island ajimọ sheik ọlọ́run kò dẹ̀lẹ̀ fún yín gbogbo iṣẹ́ ọlọ́run tẹ ṣe títí dìwò yìí alihamudulilayi ọlọ́run àbáwá tẹ yín sáfẹ́fẹ́ rí bẹ́ẹ̀ ni bàbá mi àyìndé síkírù agbájé lọlá àgbà akin bọ́bàgùnà ọlọ́run bá mi tẹ yín sáfẹ́fẹ́ rí kọ́lọ́run wo ẹlẹ́dàá tiẹ̀ náà kó túbọ̀ gbàdúrà àti gbogbo wa kò sẹ́ni tó bá síkírù tán nínú gbogbo àwa tá à ń ṣètò àwọn tó tiẹ̀ bá tọ́tọ́ bá ń wò wá wẹ́ alihamudulilayi ọpẹ́ ni à ń ráwọn tó ń ba tan náà tó jẹ́ pé wọ́n ń wò wá bọ́ iṣẹ́ takuntakun òun làwa náà kó sí tá à ń ṣe yìí lórí aláàjì síkírù àyíndé gbogbo àdúrà jimoh lágbára ọlọ́run a máa mú bá aláàjì wa lè síkírù àyíndé barista gbogbo ẹ̀yin tẹ lọ jimoh lẹ́ni gbogbo àdúrà tẹ ṣe ọlọ́run ajé ó ṣe mọ́ yín lára aburú ò ní ṣe mọ́ yín lára àbòsí ò ní ṣe mọ́ yín lára ṣẹ́rí gbogbo ohun tá à ń ṣe yìí ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lè fọ́lọ̀ ọlọ́run ọba elédùmarè kì í sùn wàláhì tàlà kì í sùn gbogbo bá ṣe ń ṣe ló ń wò wá ó ń wò wá lọ́sàn án ó ń wò wá lóru àdúrà ta dẹ̀ ńgbà náà ní pé gbogbo ta bá ṣe lénìí ọ̀rọ̀ ọ̀tàn òun níní lọ́la ẹni ṣe dáadáa á rí dáadáa gbà ẹni ṣaburú òun náà rí tiẹ̀ gbà kò sẹ́ni tó ṣe nǹkan láyé tọ́lọ́run ò ní fún lẹ́sàn-án tiẹ̀ kò sí ẹni tó ṣe dáadáa láyé yìí tọ́lọ́run ò ní fún lẹ́sàn-án tiẹ̀ mo ní ta ló fẹ́ ti bàrú sátì èmi fẹ́ ti bàrú sátì ṣé wọ́n fẹ́ ti bàrí síta kò yá fẹ́ ti bàrí síta mo ní ta ló ń fẹ́ ti síkírù àwa ń fẹ́ ti síkírù gbogbo eléré tí o bá fẹ́ ti síkírù yóò tàbùrẹ́ di o
Anita lo nfe ti bari hisita. Awa nfe ti bari hisita. Ta lo nfe ti baru sati. Emi nfe ti baru sati. Elere ti o ba fe baru sati. Ye o tabu reji o. Walai. A tabu reji non. Reji non yo ben. Mwen se kwi. Barista. O lo nfwen. Ni o kiki. O fwen ni nou re e ito li lo. Fwa ma adamo. O ni koko yon mora. Bo ma adamo se yon koko yon mora. O se ito li se. O fili a ye lef everybody. Awane wala kousi lo wabay. Awane viti nanti kousi lo wabay. Moun lo pati. Moun se kousi yon lor oti yon. O lo simini li o lua. Anita lo mfe ti barusati. Emi fe ti baru sati. Ta lo fe ti bari hisita. Awa fe ti bari hisita. Elere ti o ba fe ti bari hisita. Ye o tabure di o. Wala ye o tabure di. Ete ka ma betu lo. Eto se bere ni. Bari leto. Eto ni bari. Ashanti leto. Eto la shanti. Bere ni. Olorun ko ba wa te safefe re ko bo yen pe buruku ko loju e agba akin e je ka bere baba gbohun soke inu bibi da ku ma ya lojo bi osuru lolo gbogbo ile ara mi ile oko nu bibi ti wa gbebe ni awo nja si Edo fufu ni saya ogun onire o ori are tu ni gbogbo ko wa je akima iboruko ogun o ogun opo luwa re o iwa pele ni ko ya lodo mi osuru lolo gbogbo ete ti e gbo e ma laju mo se ya bare mi mo tun be de to e po la ijimo Oh,
Oh, my son. What are you doing? I want to
sile nko o ni e ma wo le o beni o fun won lowo o pe won ro wa lu le le si ko ni ba je o ti won lowo je o ti lo je to ba du o ba je bi ti me yo won je won e na ba yo ton won du o ti je je ko ni ba je o na ba ti le e si le o olorun a ma bi je so gogo wa beni sẹ́rí ta bá ní sùúrù sùúrù máa da púpọ̀ sùúrù da lọ́pọ̀lọpọ̀ sẹ́rí gbogbo ẹni tó bá ní sùúrù kò ní jogún òfò gẹ́gẹ́ bá Alhaji Sikiru Ayinde ṣe sọ ẹni ní sùúrù ò ní jogún òfò ó tún wá sọ ìtàn tí èèyàn lè fi ní sùúrù nínú ìtàn yẹn ó mú wá pé ká máa ṣe àánú ká má dájú jù ká máa ṣe àánú àbúrò ẹlòmíì wà ebi ń pa ìyá ẹlòmíì wà ebi ń pa ó máa dájú kórókóró ni owó dẹ̀ wà lọ́wọ́ tí ò ní tọ́jú ìyá tí ò ní tọ́jú ẹbí tí ò ní tọ́jú ara owó yìí dẹ̀ wà lọ́wọ́ kí ló ń ṣàánú fún sádákà ni gbogbo ohun tá a bá ṣe láyé yìí pé tá a bá ní kéèyàn gbà sádákà nù kò fi wojú rí ọlọ́run ọba elédùmarè
a de tun bo je ka ma ri se iwo okunrin to joko to je po wo owo iyawo e lo reti o fe sise o fe struggle owo owo iyawo e ohun lo reti shanti e ki wo sa joko le ki iyawo ma sise ki wo ma jeun o le lowo ko de o le ni lari wallahi taala o le ni lari a omo yen olowo go ko sa ma kowo to wo ewa o le ko nbi to wa ibi to wa na ni lo ma wa tori bi iyawo ba nfun e lowo nje ti wo sogu to ko wo pe iyawo mi lowo omo yen o kari baje to ba ri e to fun mi lana o nba tare je ni atubo ton e lo nba je yi iwo na wa nkan kan se bobirin ba fun ni nisisi iwo na fun ni toro bi o ba si pe gba nkan pe nife ni e iya mi lowo lowo kini kankan kan lo ti salaye fun obirin won easy ju lati mu fun wa but awa aseju wa po ju aseju awa okunrin na po obirin ni lowo but awa na eyi to worse owo wa lowo eyin wo bobirin ba lale a fe ku soju titi igboro lati wa lopo ju a fe ku ama ma saka kiri ta ba ma sa lo ta ba ma sa bo nibo lo lo wa nibo lo se nibo lo olu a fe ku ama wa je bobirin lo to awon na ra la gbona bo to ba ti fowo kan olorun pa pe ma je a ko si yen ma da won lohun dare awon wo kini ko o tu ti gba folo but awa pe a ti ri pe lokunrin yen inu a ma di monu titi ta ma fi ko le ta fi ni fe mo ni e bo ki la wa na wa nse yen fun o ye ka ro daada ka ro a gbodo ma fi ya jera wa e wo awon ilu kan wa lenu elomi agbeyawo e wa lati Eko agbede London agbede America ngba to ba ti reni to je pe iṣẹ́ ti bí lọ ń ṣe a wò pé òun ló náwó báyìí ojú àárọ̀ a bẹ̀rẹ̀ sí kanra mọ́kọ́lé a bọ̀rẹ̀ sí ṣe gbá mọ́kọ́lé ṣé kádàrá yìí ò ń ṣe the same thing kò ń ṣe the same thing fún wa rárá ṣé kí wá níbọ̀rẹ̀ mi ṣe lówó sí kẹ́mi ó ti di dandan kẹ́mi náà lówó olúwa ṣoògùn owó dánwò wọn lẹ́ni wò ṣẹ́jú akàn a pẹ́ létí omi ẹja ní sùúrù di kádàrá tiwa ọkọ ṣe wàhálà ń lo òyìnbó ìwé obìnrin náà wọn gbé e wọlé pẹ̀lú ọmọ wọn ṣe gbogbo ẹ̀ fún ẹ àwọn tí ò tọ́kọ ẹ rárá torí pé wọ́n ti fún ẹ $100 tó rí gbà lẹ́kọ̀ọ́ tọkọ dẹ̀ ń tọ́jú ẹ lé tọwọ́ fún ẹ $100 ń ta ìwádìí torí ẹ kanra mọkànlé pé yẹn ṣáà ló fún yàn lówó lẹyàna ló fún mi $100 wàá máa ro sọpọ rẹ pé ìjọ ní jámánù ilẹ báyìí kò lọ fonítọ tí bísíǹsì bá wá fọdàn fonítọ ọhún a wá kúwọ pẹlú wa ẹ èyí ilé ò ní lè padà sí mọ èyí ẹni tó ń gbowó lọwọ ẹ láúláfíà òun náà ti gbà fọlọrun wàá wà lórí títì ẹyin obìnrin ẹ fi sùúrù sí bẹ́ẹ̀ ni káwọn ọkùnrin náà fi sùúrù sí ìwọ ọkùnrin tó ń retí owó lọ́wọ́ ìyàwó kíyàwó ṣáà máa kó wá kó máa fi jẹun ìyá ni àtúbọ̀tán là ń bàjẹ́ ẹ jẹ́ àfèrò sí dáadáa bẹ́ẹ̀ lẹ́yìn obìnrin náà yóò bá ti sí bí jẹ́ǹjì bá ti wọ́n lọ́wọ́ ọkọ yín ẹ̀ ń bọ́ ta lọ nìyẹn ẹ máa lọ tàkàrà mo ti rí èèyàn kan lẹ́kọ̀ọ́ ó fẹ́ raṣọ patí ó dẹ̀ ń bọ́ pẹ̀ fa wàhálà nù ilé ọkọ wa ni kí lòun máa ṣe báyìí ohun òrówó yá kò sẹ́ni fún òun lówó wẹ́ẹ́ jẹ́ kóun gbé rédíò nù ilé kóun lọ ta ní jàǹkàrà kò sáà má kú òlé yìí náà ni lọmọkùnrin yìí dù
omokunrin de gbe gbogbo o de gbe gbogbo awon nkan to play ninu ile papo o gbe loja nkara lodun na lo o de lo ta eje mo pe ko omokunrin yi to de iyawo yi de ti wole awusa to wa lo kan won bayi o de ti wole awusa mo na kan gbe lojule sojule tori owo aso yen de ti n ba so igba toko wa pada de oko ikowo dani oko pada de loko wa ni nbo lo jade lo nbo lo wa awon ara anu ile lo wa sele kan no pe inu yara oko yen wo yawo embe oko ba lo ko ba lo kan lekun iyawo jade pelu ro ni omokunrin yin sunkun ni pe se tori awu aso yi na itori e na lohun se lo ta gbogbo kini owo to yi fun mu nbe to hun ko dani bo se mo pe to ba je lomi a ma pa yawo yen abi ko se ohun to ma buru fun e wo omokunrin ti mi so yi o tun be yawo e pe se awole ko wa lo we tori ko fe ko lo se awole ko wa lo we iyawo ti da si rough o ti bere si keru ohun lo ni ohun ni duro ohun se gba ni ohun lo ni o da si rough be lo ko tun gberu owo e oko gberu owo e ni e je kayi ma beto lo ni won ba a ma ayi wa lenu e baba mi bari Moriya bala wasala.
ẹsẹ mo dúpẹ ojoojúmọ bí ọrọ tá à ń sọ lọ lẹẹkan lobìnrin bá dárú lọkọ bá ní à má ṣe bẹẹ má lọ má ṣe báyìí fún mi aṣọ́kọ́ ń tan ni ọkọ yìí tán títí ó kẹrù lẹ ó wẹ ó ṣe gbogbo ẹ ìyẹn ń wò àṣé ohun tó máa ṣe wà nú ẹ kẹ lè máa wò pé obìnrin míì wàá wùwà míì fọkọ ìfẹ́ ní ló fi ń bẹ̀ ẹ́ ọjọ́ iwájú ló rọjọ́ iwájú ọmọ tó lè ṣẹlẹ̀ lọ́la fọmọkùnrin yẹn fọkọ tó ní ó dẹ̀ bímọ fún ìwo òmà yípadà tọ́lọ́ lè gbédè ọjọ́ tí ń sọ yìí tẹ́lọ̀ kan wá wà wọ́n gbé iṣẹ́ ńlá kan fún ní contract tó gbé iṣẹ́ yìí fún tẹ́lọ̀ yìí tẹ́lọ̀ yẹn wọ́n wá ní kó lọ rán uniform tó ní kó lọ rán wá yẹn at least á tó 10,000 pieces tó ní kó lọ rán wá ọmọkùnrin dẹ̀ mọ̀ pàṣẹ tẹ́lọ̀ ẹni tó gba contract yìí wá fa ọkọ yìí mọ́ra tí ó mọṣẹ́ tẹ́lọ̀ lọ àjẹkájọ ṣe kínní yìí ibi tọkọ ti rọwọ́ mú nìyẹn ọkọ dẹni tó kọ́lé ọkọ wa lọ fẹ́ ọmọ kékeré kan tó da ó wá gbé tira wọn jọ ń gbé nínú the main building ó wá fún ìyàwó ní bus cutter pé kí ìyàwó ẹ̀yẹn kó máa lọ gbé bus cutter àwọn ọmọ yìí bítì kí ló ṣẹlẹ̀ kí ló dé ọmọkùnrin yóò sọ fún ọ
oni ko ma wo re noro o ti tasiko ni jo toro ba tasiko won a so awon mo e won ti dagba lo na wa je yo to mi pelu yawo kekere bewo emi a fe bo inu bas gota lo fi yawo lo fi yawo akoko yen si to nbe lo na je bayi awon o wa dun awon mo yen pe eni te koko fe ni gbesi aye yin e wa lo fi si bas gota iyawo tuntun e wa fi si main building eyin ati yen jo njeun e jo nse e ba ya won se e ba ya won so dita pelu baba won eh won so di ija yi pelu baba won e je ka tun tesi waju baby Yes, I am.
Fún alábẹ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni mo ń sọ yìí ilé ayé ilé asán àfọwọ́bà fílẹ̀ obìnrin ìwá wà nínú bọ́sikọ́tà yìí ó wá dijọ́ tọmọ ọmọ àkọ́bí ọmọkùnrin fẹ́ ṣèyàwó ó wá lóhun ò ní jẹ́ kọ́mọ obìnrin yìí tóun kọ́kọ́ fẹ́ yẹn kó ṣe ìyá ọmọ ẹ̀ níjọ́ ìgbéyàwó yẹn ọ̀rọ̀ yìí dirán tó ọ̀rọ̀ yìí di gédégbé wàhálà yìí pọ̀ bẹ́ẹ̀ ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí jà lórí èmi lọ̀rọ̀ máa tó sọ òun ti ní dọ́kọ̀ọ́hún bá máa ṣe nǹkan oore fọ́mọ òun obìnrin ò ní wà ń bẹ̀ òun ò ní pa á bọ̀ á máa kú sára ni ló wá pe meeting ó pe gbogbo àwọn ọmọ jókòó ló wá bẹ̀rẹ̀ sí sọ gbogbo ohun tí ìyá wọn ṣe pé báyìí nígbà tí ò sówó lọ́wọ́ wọn báyìí ni ìyá ṣe báyìí kí la ṣe ń sọ eléyìí ṣẹ́ròyìn obìnrin míì ẹ̀yin obìnrin ẹ̀bìkíáfù ẹ̀dì ọkọ̀ yín mú tọkùnrin náà wà ń bẹ̀ ẹ̀dì ọkọ̀ yín mú ó délé mi nì ó yìí ń bọ̀ wá dá lọ́la ẹ̀rọ́kùnrin míì tọwọ́ kọ̀ máa dédé dé lọ́wọ́ ẹ̀ tí ò ní wojú ìyàwó ẹ̀ ó ní ohun tíyàwó ti ṣe fún ẹlòmíì máa wọlá ọmọ ni ẹ wọlá ọmọ tó bí fún ẹ fún wọn ní nǹkan bẹ́ẹ̀ tí èèyàn bá ro àròkanlẹ̀ lórí ohun tí obìnrin míì ṣe kò ní kọ́lẹ̀ àmọ́ àfìyàjẹ́ tó máa fi kù ń rí bẹ́ẹ̀ ọlọ́run ọba elédùmarè á gbàdúrà gbogbo wa àmíra burú ní agbára ọlọ́run ẹ bá fẹ́ pè mí +33 758 46 48 35 ẹni tó bá fẹ́ pè lórí ìpè +33 758 46 48 35 alaji ẹgbọn zoke baba mi. ó sọ pé tòun ń bá yẹ o nígbà tó ní balaju. bẹẹni ọmọ tọ́lá yọkù ó ṣe ìyá mi kò ní gbàgbé. ìdí ọ̀rọ̀ rí tọmọ ẹ̀ṣẹ́ tù my sister. lórúkọ nù ún lọ rí. Ẹ̀rọ̀ fòfò ìgbòho wọn.
Ah,
Ura ola Ferry Lojo ota ye ti daye Ferry Daye baba wani Ferry Ola wuna Ferry Shepa enu La baba nsale yonkode Biru weyi Awo le di kode roje Ferry Aye oni pada kire luwe furi bale Kumoto Oche Oya le baba Awe dade Beto yi se dale ni Oun la se se Shari so le ba ri for life O ye ko ma improve mi ojo o sese baba tin dori ateto ka ma tu wa nkokon ma so Tori awon oro kon wa baba ti so si waju Emi o ti gbo mi o tin ba gbo mi atun se se bere ni Timba tun gbo mi atun se se bere bo ko itan lara ki lo nje ore sise eje ka bira wa ki lo njo ore sise ki n se pe boya ka mura wa sinu ile ka fura wa lowo nje abi gba ti o lowo lowo mo fun lowo mo sore fun iyan ko ore sise porisirisi anu teyan ba se le mi mo ko njo ore sise teyan ba sa anu bo eni ta wa sore fun ti o ba wa mo ore o ku ko lohun ni ore sise o da pupo ohun ni baba wa so nsin pe ma sere laye mi ma sere mo ni se ka laye mi o de ni dite mi o ni sabo si omo adamo sari be yan ba nsore ko le mo po ohun sore leni ti nu e ba mo ni o le mo po nsore to ba nsore ore ta nso yi ni pe lagbaja o ni ise lowo ni fun to ma je dojo oku ko mu se leyan lo bayi ko de ma je lo iyan le mi mo daju pe ore sise ni en to ba tun le so npa ore sise eni ko pe wa sori number ti mo so le kan 07+33758464835 ko pe wa ka te wa soro lori pe ore sise àwọn tó mọ̀rẹ́ wà ẹni tí ò mọ̀rẹ́ wà àwọn tó ń ṣọ̀rẹ́ wà àwọn tó ti ẹ̀fẹ́ ṣe mọ́ ó wà àwọn tó jẹ́ pé wọ́n ti ṣe rí ó bu wọ́n lọ́wọ́ ó wà ẹ wo ìlú òyìnbó tá ń gbé tí olóyún bá ṣubú títì igba èèyàn ló ma sáré súnmọ́ ná ma gbé kí ló ṣe ìkọ̀ọ̀kọ̀ wá ti bomi sí lójú wá ti ṣe wá ti pan blanche lẹ́sẹ̀kẹsẹ̀ wá ti pọ̀lọ́pàá ó kàn ṣubú ni kó bá sì ń tó ṣe ọlọ́pàá gbọ́dọ̀ tètè délé ambulance àti dé tó bá tẹ̀jẹ́ pé bẹ̀rẹ̀ ambulance àwọn doctor nu ambulance ti máa wọ́n ti máa yanjú ẹ̀ tó máa lọ jẹ́jẹ́ ẹ̀ tó máa gba ambulance wọn padà wọ́n yìí ṣe kan yẹn àwọn ore ṣíṣe nìyẹn ẹlòmíì wà arúgbó míì wà ó lè fẹ́ sọdá títì àbáfọ́jú ká mú sọdá títì ara ore ṣíṣe kan nìyẹn tọ́lọ́hún lọ́wọ́ sí ọ̀rọ̀ mi yẹn àwọn ore ṣíṣe nìyẹn ṣe rí àwa dúdú àmàburú lọ́pọ̀lọpọ̀ o àburú lọ́pọ̀lọpọ̀ ó ti ẹ̀yà mí lẹ́nu nígbà tí mo rí èrè awó lọ́wọ́ tán ṣe èrè fún awó lọ́wọ́ tán gbé káàkiri báyìí tán ìnstọ́lẹ̀ síbì kan mo ní ẹni ṣe léyìí orí ẹ̀ pé torí awó lọ́wọ́ ṣoore fún wa ó ṣoore fún wa púpọ̀ bí o bá sáwó lọ́wọ́ ń gbà yẹn bó la ti fẹ́ rí tẹlifíṣàn wò ta ni fẹ́ wo tẹlifíṣàn nàìjíríà nàìjíríà ní tẹlifíṣàn síwájú france ta wà yìí ọ̀la awolowo ni awolowo kú tán
lọ́ọ̀tọ́ wọ́n ṣẹ̀yẹ. Ìyẹn lè méje máa ń sọ pé starting ni Nàìjíríà ni àní finishing. Finishing yẹn dẹ̀ ni most important fún wa nílùú Nàìjíríà wa yẹn. Gbogbo àwọn olórí olórin oríṣiríṣi tó yẹ kọ́ ma wá wò tọ́ ti kú, irú bàbá wa Aníkúlápó Kútì, bàbá wa Fẹlá Àrístátùsẹ̀, bàbá wa Alhaji Ilé Síkírù Àìdébà Àrístà, àrí nkankan. Àwọn tó dẹ̀ kọ́kọ́ dá orin lẹ̀ nìyẹn. Orin Fújì látọ̀ bàbá wa Síkírù Àìdébà Àrístà. Kí làpẹẹrẹ pé bàbá wa òun ni Bobby Benson wà ńbẹ̀. Àrí sátú ẹ̀ débi pé èèyàn lè rí ojú ẹ̀ pé tàtẹ̀ ló ń jẹ́ Bobby Benson. Bàbá wa Síkírù Àìdébà Àrístà náà ló ń bá wa kí gbogbo wọn, ló ń jẹ́ ká mọ̀ pé èèyàn ńlá leléyìí. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, òun ni pangroove yẹn ilé Bobby Benson wà ńbẹ̀. Èmi ò lè sọ pé àwọn tẹ̀ ti tuntun kan gbà tí mo kú ilé, gbogbo ẹ̀ ríra dìra dì ni. Kò sí tíjọba ṣe fáwọn ọmọ ẹ̀, kò sí bẹ́ẹ̀. Kí ni eléré, kí ni eléré fẹ́, kí ni oore wo lẹ fẹ́ ṣe fún eléré gan? Ju pé kẹ máa náwó wọ fún apàtì. Ìyẹn kọ́ ọjọ́ ọ̀gbìn ẹ̀dá là ń mú olórí ẹ̀dá. Ọjọ́ ọ̀gbìn ẹ̀dá là ń mú olórí ẹ̀dá. Ẹ̀yin ìjọba wa ẹ túbọ̀ tún Nàìjíríà ṣe. Lóòótọ́ ẹ̀ ń gbìyànjú torí gbogbo àwa tá ń gbé Nàìjíríà náà, àwa náà ní tiwa lọ́wọ́. Èèyàn mélòó ló ń san táàksì inú wa? Kò sí. Èèyàn mélòó ló ń san táàksì? Gbàwa náà débi la kọ̀ọ̀kan san táàksì. Ní Nàìjíríà, ìgbà tí mò ń ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n yọ táàksì lára mi níbi iṣẹ́. Ìjọba dẹ̀ dá ń gbà náà. Àmọ́ àwọn kan náà yìí wà tán yìí ṣiṣẹ́ ní Nàìjíríà lénìí. Bọ́n lọ sọ bí tìǹà owó sísan ni. Bẹ̀ nígbà táwa yìí ń ṣiṣẹ́ tí mò ń ṣiṣẹ́ ní Nàìjíríà Port Authority lápapá. Tó bá síkì ọ̀fẹ́ lọ hospital kó jẹ́ private ló lọ, ọ̀fẹ́ níjọba bá ní kó lọ́bẹ̀, wọ́n dẹ̀ sanwó ẹ̀ wọ́n ní káàdì kan tó fún wa gbà ẹ̀. Tó bá ti nà sí wọn báyìí, wọ́n máa treat ẹ̀ ni kò sí wèrè. Wọ́n á yìí treat ẹ̀ wà gbádùn. Àmọ́ lúwa bẹ́ẹ̀ mi ò bá bọ́, wọn ò tí mọ̀ pé yàn síkì. Nọ́ọ̀sì ò lójú àánú, dókítà ò rányàn. Wọ́n a máa kígbe ní ẹ lórí pàápàá ni pé mo mú kẹ ẹgbẹ́ kíní lọ lé yín bẹ́ẹ̀ bá ti rí 100,000 san. Ìyá ọlọ́run á jẹ́ yín náà. Wàláì eléyìí ò ṣe bú kí iṣẹ́ pè. Ẹlẹ́ lámbúláǹsì kò sí maintenance. Ẹ̀rọ ambulance lọ́jọ́ rẹpẹtẹ. Mo tún rẹ̀ tí gọ́fúnà wa tún ṣèlọ́wọ́ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó tún ra jẹnẹrétọ̀ lọ bìbà. Pé kán lè máa rí lò, ṣó yẹ kẹ máa lọ ra jẹnẹrétọ̀? Owó tẹ fi ra jẹnẹrétọ̀ yìí, ẹ fi tún náà wá ṣe. Ẹ fi tún náà wá ṣe ní Nàìjíríà tí ò bá sí iná, kò sí òwò ṣíṣe. Tí ò bá sí iná, Ọlọ́run já rere, kò sí nǹkan kan tá a lè gbé ṣe láì sí ẹlẹ́tíríkì. Gbogbo owó tẹ iná dànù, tẹ fi ń ra gbá, tẹ fi ń ràwó fáwọn èèyàn yìí. Ẹ pápọ̀ kí federal government fowó kún. Bó jẹ́ pé máa wá sí Europe tẹ máa wá pa àwọn òyìnbó tó máa install gbogbo ẹ̀ tí náà ò ní kú mọ́. Ìyẹn lè bá ṣe. Lóòótọ́ ẹ kú ìnáwó jẹnẹrétọ̀. Jẹnẹrétọ̀ tẹ́ ń wò yìí náà, ó bá yẹ èéfín ẹ̀ máa pààyàn náà ni. Ìgbà tí kábọ̀nù ẹ bá ti ń kó sí wa mú tó ti ń rú òfin, àtúnṣe ìbẹ̀rẹ̀ ni. Àárẹ̀ kan tún nìyẹn fún wa lọ́tọ̀. A dúpẹ́ gbogbo èyí tẹ ṣe. Ẹ̀yin náà ń gbìyànjú ni pé kí ìlú lè dá. Alihamudulilayi, àádẹ́ máa dúpẹ́ lọ́wọ́ yín ni. Àwọn òní ṣe láì má dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ jẹnẹrétọ̀ tẹ lọ́ra yìí, ẹ ṣeun wa, a dúpẹ́. Àmọ́ yẹn kọ́ ni iṣu. Ẹ pa owó gbogbo jẹnẹrétọ̀ yẹn pọ̀. Bójú ọdún méjì, bójú ọdún márùn-ún la máa fi ní sùúrù pé lẹ́yìn ọdún márùn-ún iná wa gbọ́dọ̀ dá. Ẹ̀yin ẹ wá àwọn kọ̀ǹtrátọ̀ tó dà, ẹ wá àwọn òyìnbó gidi. Kí gọ́ọ̀mẹ̀ntì pàtàkì àwọn House of Assembly kíní kan, àwọn alágbádá olòṣì pẹ̀lú fìlà wèrè tó ń dé kiri. Ẹ pa tiwọn tì. Ẹ wó lóòótọ́.
e wo looto kan to se so ohun ni faje Babatunde Fasola Ona ko tubo lore mi e ise to gbe le lori ti poju ise eyan meta ni wo nikan da se kilode baba se esogun awure ni sogun awure le se ni kan to to lodu si yin lori to yen kilode fa airo looto na olooto kan to gbe mi le na se un lo ko se meta si lori ama won yo tu fe ko se Oh, fe ko sise yi baba ko wo fun won ti be gbere gbere won ti party yadati lazo assembly won ti yadati won ko se nji fun se se nji yen lo le tun bi to fe tun se se awon eyin people ye se dake je ku je keje ka so to pelu ra wa keje ka ra lu gbadun ko si gbadun kokon fara lu jokan eyin de gbadun pe lawon ebi yin ah Olorun ma wa loke igba lo nigba nlo looto awon kan ti lo gba lo eyin na ma lo ti yin e ma ku nbe to ba pe yoruba le corporate ni wallahi tibo yin ba ti tibo ba ti de ka ma dibo mo ka fi yin le keyin atawon mo yin nikan lo di fun yin ke ma lo se bo yin emi o mo kitalika ma jiya fun olowo jeun Tabika o gbodo majiya folowo jeun. Eyan 100 o le dano fe eyan kan so. Ni Nigeria en je ke eyan 100 ko ma dano fun eyan kan jeun ni. Wallahi. Koda. E je ka bara wa so to oro. A le nitori ba play barista, play barista. A ba play barista. Barista no ti so ayimo yo to sinu record e. Lori oro yin. Eyin ijoba yi. Eh? O ti so O ti so gbogbo e so ri record u O ti ye yin ki le wa fe ka se ki le fe ka se ka tu gbo un soke ka tu gbo baba Abeyo ro lefo.
Oluwa nto ni Adegbola Oluwa oba oni ba e sa wo je o Lola Olorun won ba e ba mi sami e Abiru wa ma de sina la kon gudu wo loruko baba Lola Olorun won ba gbogbo yin e oni mo si o Eh ma ji bolumi e sani Adegbola ni Adegbola wo Otala bala bani Oh Oh, I didn't
Agbaje Salami MFR ko forun ke o orin ti barista ko ton sin o ma nje kin ronu gba mi aronu tori en to ba mo tun mo un ti baba wi lori oro orin orin ta gbo ton sin to ki gbogbo awon egbon wa aburo wa brother wa mama wa baba wa ninu awon ni theater to ki won onikun lo moka oye baba ni o ti baba nso nbe o de yo lohun seri olohun ma e ka ri un to ma poju wa lo seri gba bi beyan ba joko le o da ke won ma ronu ko de seni to lohun o da ronu seju marun marun si lara o so pe ngba mi akoru pe ah ile aye na ri sa amọ ti are ba de wa ma ro ile aye ju be lo oro mi olohun ni ni wa lara kokun ni se wa tomo tomo emi wa gun ara wa le oro mi wa adura ta ngba ki olohun ko da awon mo baba si kemi won gun kon se nkan rere ju baba won lo adura ti wa ni awon mo temi na ko se nkan rere ju mi lo gbogbo wa na ka awon mo waju wa lo gbogbo wa la ta nse leni o pasi ko ti wa ni tori awon ko ti jiya la wa lori awon baba ti yajiwe ile wa lori tafi toyi be la wa na ma ile aye o yi ni awa na ma jiya lo a jiya lo mo lori ni e to ma gbe mi wa ni ko lo ma jaje be ni parusati o ku se takun takun baba o ku se juwo lori orin e ku se lori igbiyanju lori fuji e ku se a mama kiyin kuse ni eni jimo kọlọn ko wa mu ola eni jimo baba ọlọn ko mo ola eni jimo gbogbo adura to se mọṣalasi gbogbo adura tawọn eyan se eyi to se ni moka baba kọlọn je ko ma ba yin ni koto ni agbara ọlọrun ko de ma ba awọn ọmọ yin na ko ba wa na tora wa aduro lopo mu opo mu lero bayi awa duro lopo mu lero ti o gbodo ba koje ti nkan gbodo baje loju e ti fuji o ni wole loju e un la wa duro gbogbo ti o ba fe o ma kiri bread last ni e ti o fe ti o ma kiri bread gbeyin ni o ti bere si petu e adeyin mi ka lo ba wa le ko adeyin mi ka lo ba wa le ko I'm
ija kubura Oh, daddy, no,
lekun omo lekun bẹni adara gbaida adara gbaida omo iroko lado ose omo efure ade soji okare baba ade jina omo epo were were dede la bẹni buji bibi creator ni ati fowaro ati fowaro ati ti adaro walai ko ogo gbodo kuro nibe bẹni
kabo ni ogun seju ni nsin ni agbara ti olohun ni agbara ti alobi muhammad e seun mi gan ni mo dupe lowo tomode taga e se opo mu lero kan ni na ni asa ti sole kan ni na ni sole bari for life I love you all leyin ogun seju ni nsin atu pade lagbara olohun lagbara alobi muhammad. Let's go.